ọjọ́ yèyé ọmọ bá ṣèkú ní wúrà olówó iyebíye bọ́ sọnù lọ́wọ́ ọmọ. bíkú bá gbógun ọ̀kẹ́ àbámọ̀mọ́ sẹ́gbẹ̀rún, bíkú bá gbọ́gbọ̀n yùn àbámọ̀mọ́ dáṣẹ́gi kó tó wọlé mú yèyé ríà. Onísọ́lá ẹ̀rọ rẹ̀ mọ̀ mí sọ ni omi jẹ́ mọ̀ mí jábọ́ lójú ọ̀ni torí ọ̀rọ̀ mìíràn àkójáwí yèyé ọ̀ni nìkan náà lè wí kò. Yèsí mo máa ro tèmi kò alábàárò mọ̀ tẹ́ lọ. ẹ̀sọ́ ni kó máa ká mi bí yèyé mi mo ní Sọ́lá ọmọ alẹ́ dúdú yẹ̀mí. ọmọ eléré dùn mí ìdè ní ọmọ eléré dùn mí ọ̀bẹ́dẹ́. mẹ́ra gbò dúdú kí mi bàjẹ́ nírẹ̀lẹ́ bàbá rẹ̀. mẹ́ra gbò dúdú kí mi bàjẹ́ nírẹ̀ wẹ̀sùn ọ̀rọ̀. ìjẹ́ ní ọ ní mọ́lẹ̀. àbí o gbé mọ́lẹ̀ bàbá rẹ̀ sí o. ìrẹ́dùn mi ni mo mi rè. ọ̀yà oníbàmà kó tì mí kó kárẹ̀ lẹ́yìn ìdè ní àkíbọ̀ bórè o. ìrẹ́dùn mi ni mo mi rè. ọ̀yà. ìyá ọ̀kan máa gbọ́rùn sọ̀rùn re mo ní Sọ́lá yọ ládépọ̀ omi sóre. ọmọ wálé ọ̀la àlàkẹ́sọ̀ oko ọmọ bí ẹni ọmọ adésọjí tadé ní káwọ́ ní ọmọ adékùn bí ìpẹ́tù. mo ní Sọ́lá ìrẹ́dùn mi nílé bàbá rẹ̀ ọmọ tí fẹ́rí ọlá ọ̀rẹ́ alẹ́ dúdú yẹ̀mí. parakọ̀ yí ilé Ifẹ̀ àtàgbà kí ọ̀la ní bàbá rẹ̀. mo ní Sọ́lá ó tún dojú àlá o mọ̀ dàrínà kù. ará ọ̀la ṣẹ̀kẹ́rẹ́ ọmọ owó ọmọ òkúta mẹ́ta ọ̀nà ọ̀la. ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ ọ̀kan yìí kí n máa rọra. ọ̀kan fẹ̀yìntì ó gún mi ó dùn mí dé góńgó. ó wí ìgbà mẹ́mọ̀nà kí ni mo láṣẹ lọ́la. ọmọ mo sunkún wẹ́rẹ́ mo mú péjì àjèjì ìbọn wọ gbòòrò lọ́la. ìjẹ́ ní àkíbọ̀ bọ́rẹ̀ o. mo ní Sọ́lá àbúrò tí falẹ̀ dúdú yẹmí àrò aṣíwájú Ifẹ̀. ẹ̀gbọ́n Olúrẹ̀mí dúdú yẹmí kò dolóògbé níjọ́sí. ó kọ́mọ yèyé rẹ̀ bẹ́ẹ̀ bá pàdé níbẹ̀ ni. ẹ̀gbọ́n Tòkunbọ̀ dúdú yẹmí, ẹ̀gbọ́n Gani Adébáyọ̀ Àfọ̀njá, ẹ̀gbọ́n Alájà Táyìbá àti Yétúndé Sàláwù, ẹ̀gbọ́n Ṣẹ́gun dúdú yẹmí, ẹ̀gbọ́n Bíkúnlé dúdú yẹmí. ibi kọ́ ọba ilẹ̀ ẹ̀rẹ́ ni yèyé ọmọ nìkẹ́ ọ̀ọ́kan adé. yèyé ọmọ Bọ́láńlé Olúfúnmiláyọ̀, yèyé Adétutù wúrà ọlá, yèyé Fọláṣadé ọmọlọ́lá, yèyé Adéwálé Ọláyíwọlá kọ́ máa gbọ́rùn sọ̀rùn rẹ̀, yèyé Olúmídé Olúmúyìwá, yèyé Olúwatóyìn Adéṣẹ̀yẹ. Dickness Grace mo ní Sọ́lá omi sóre máa gbọ́rùn sọ̀rùn rẹ̀. ọmọ eléré dùn mí ìjè ní ọwọ́ dídà tẹ́rẹ́ pa ni ó ti ṣàkómi ní dẹ́kun. mo ní Sọ́lá ó tún dọjọ́ àjíǹde. ọmọ wa onídà bàbá jìbà. erédùn mi ìjè ní onífọ̀wọ̀n délé ọ̀ní ká gbọ́dọ̀ fọ̀wọ̀n délé rẹ̀. ọ̀kàrẹ̀ kì í ọmọ erédùn mi ìgbà bọ̀ máa yà. ìgbà bọ̀ máa yà kí mi lájẹ̀gbó bàbá mi. ọmọ òkun ńlá àgbo ìrẹ́dùn abọ́gbé lórí yanyanyan. ọ̀sàbínú kú òkun ọgbọ́kùn lódò. òkun dẹja gbọ́rọ̀ nílàláwú ọmọ eléré dùn mí àgbà wọ̀yẹ o. mo forí yan kí sàmì sílẹ̀ o. kí mi mọ̀ sínú ìlòdè o. mo ní Sọ́lá ọmọ Alájà Límọ̀tù Adédọ́yìn Adéfioyè. pópó owó olóde ní mo mire ọmọ sórí bíyan. Síkírátù ọmọ Límọ̀tù. aró orí yangi èrò tọ̀sùn. mo mọ̀ ti forí yangi sàmì sílẹ̀ kí mi mọ́ bá a sínà lóde. agbára fìdí ṣe kan ó dórí yangi dòtún yẹ gbá. ibi agbára forí sọ ní lóde ni mo mọ̀ mire. nítorí mo ní Sọ́lá èrò bá mi dórí yangi o. ìlóde lé sí pé ń jó gàngán àgùntàn gbàlù lẹ́yìn rẹ̀. ewúrẹ́ sọ ọwọ́ ọ̀já gbàlà wíwí èdè ké bí ẹnì kan lójújú. ẹyẹ ẹ̀ gbórí igi fẹsẹ̀ kàn. òwìwí ṣèké láyé nílé yèyé rẹ̀ mo ní Sọ́lá. ilé àlàkà nílé yèyé rẹ̀ nílòdè ọmọ àlàkà àpáàrà ọmọ láwù. ìyẹn làágùn jẹ lótùfẹ̀. àlàkàrò òdòkò lúọ̀rà òkò fẹ̀.
fẹ̀ ó wí kọ́mọdé ìlú máa rí un jẹun ọní tìlà rẹ̀ lágbè fẹ́ níjà ọmọ àlejò kó wọ̀ sílé ọ̀nà kó gbàgbé ọ̀gbàrà yùn àlejò kó wọ̀ sílé ọ̀nà kó gbàgbé ọ̀gbàrà ṣẹ́gi bọ́mọ àlàkà bá wọ̀ sílé ọ̀nà ẹlẹ́ẹ̀mejì orí àmọ̀ sánísání. mo forí yan kí sàmì sílẹ̀ o kí mi mọ̀ sínú ìlòdè o. èrò kó mi rori yan géètì bàtà bọ́sẹ̀ ìyá ọ̀kan ọ̀làdì ilé ọkọ rẹ̀ ayọ̀ládé kò omi sóre ayọ̀ omi sóre akẹ́kẹ́ tìrìkà ọbọ̀ níbodè ṣe dáńdá ọbọ̀ níbodè lọ́bìnrin ìjà kanlẹ̀ ìyàrú ọ̀kí ọmọ pínre láàrẹ̀ búre ikán gbọ́dọ̀ jù kan nílé ọkọ rẹ̀ ọbọ̀ níbodè ṣe dáńdá ọbọ̀ níbodè lọ́bìnrin ìjà kanlẹ̀ o àkúìmọ̀ lómi ṣe lè yọ ọkọ rẹ̀ èrò kó mìíràn kú gbogbo èrò kó mọ̀ mìíràn kú gbogbo ẹ mọ́ ya sòsì ọ̀túnmọ̀ ní ti sọmọ mo ní sọmọ ní gèlè àṣà ẹ mú jọ́ kẹfà ẹ mú mọ̀ mí